Many of you. Ìyàwó yín tó yẹ kẹ́ pè lọ́rẹ̀ lẹ pè lọ́ta. Torí ẹnìkan ti sọ fún mi pé ìyàwó yẹn ló ń ṣe ẹ́. Yẹra ẹ wò. Ṣé wọ́n ló ń ṣe ra ẹ àbí ìyàwó yẹn? Ẹni tó rí pé ìyàwó yẹn ló ń ṣe ẹ́ tó bá lágbára gidi ni, ó yẹ kó bẹ pa ẹni tó ń ṣe ẹ́. Tí ò ti rí pa yẹn ọ̀lẹ ni. Ọkàn ẹ ò balẹ̀ ló ṣe ń bá ìyàwó ẹ gbélé bí ọ̀tá. Bí ẹ bá dẹ̀ jọ ń bára yín gbélé bí ọ̀tá, kò sí bí ìlọsíwájú ṣe lè wà. Ṣé kí n wá tọ̀ ẹ́? Àwọn obìnrin kan wà ògo ta fún wọn. Kò ń ṣògo téèyàn lè fọwọ́ bò. Kàkà kó ní kóbìnrin yẹn má dìde. Ẹ yàmọ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Á dẹ̀ padà sóríire. Kí ló ń ṣe ẹ́ tó ń feel insecure? Kí ìyàwó ẹ má lówó ju ẹ lọ, kó má sóríire ju ẹ lọ, kó má níláárí ju ẹ lọ. Ṣé wọ lọlọ́run tó dáa ni? O mọ̀ bóyá ṣe la ran wá sí la yí ẹ láti kóríire tí ẹ lè ran orí burúkú tí ẹ lọ́wọ́. Ṣé wọ mọ̀ pé tí bátìrì kan bá kú, wọ́n lè mú bátìrì tó tuntun kan fi chaajì ẹ? Iye bó o bá ṣe níyàwó ẹ lára tó tàbí òun di lọ́wọ́ kó má ṣe sóríire tó, iye yẹn ni ìwọ náà máa fi pẹ́ nínú ìyà.